akoko lele gbogbo eyin te pe di akoko yi o rere ti o pe lowo yin doju ale bi emi ba lagbara loruko Jesu e ma yonda re fun bi o ba wa lona doji to ba nwo wa ran ko si problem olohun keji leleyi ogo to so ni nunu ndile te ti jade wa ti won wo pe ko sogo nbe ma bo ti wu kan kan ti lo nbe to loruko Jesu ogo ti oju ti won lo agbe leyi lowo iketa leleyi lati iseju ilo mo so ni oruko oluwa on to won awon to bi yin ti won fi so pa awon oraye wa on to pa won lekuri ti so pe ma se waye to ton bagbaru sugbe ele nikan ni sugbon ye ti o wa lara tina tori pe egbeje nu won jade wa mo so loruko Jesu sugbon ye o pare lara yi o ikeri leleyi eni te mo te fi jeyan laye eni ti e pade te ina fi so pe e pade eyan en ti e mo akaba faratile en te farati ti e fi yeyan laye loruko Jesu ki o si to pari e pade ara yi ele karu leleyi oda to ki da han oda afefe ki da aye oda eje ki dara oda eru ki da ori lati oni lo oda eyan ri oni da yi oda owo oni da yi ike fa leleyi eni te n ba rin ti n kori ibu ba yi eni te jo rin papo to je ka se yori jina si bi e ba gbagbo pelu mi ami meta fe meta ni ki oro ni o to wo ija ma sele laarin ami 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 ike je leleyi gbogbo bi ti anu ti ko yin si yin ibi ti ran lowo ti ko yin si yin o ti nkan kan be ni ara yin ti o je ki aye ran yin lowo mo so loruko Jesu o ya ko ba ina jade ikejo leleyi ninu mesan mo so ni oruko Jesu Kristo lo a gbogbo eyin te nbe ni Nigeria ti ese pelu ile ti saseyori sugbon e kan rin kaakiri ilu yi ona yin o si je mobe ibi ti e ti je eyan laye en ti o mu yin wobe loruko Jesu e dori ara yin ikesan to pari e leleyi gbogbo eyin eyan te jologo laye sugbon ti en so yin dolofo ẹyin to ye ke mo fun yan ni nkan to wa di pe n toro nkan ẹyin ti e ti ju nkan kan lo to pe aye to da yin pada siku eyin mo so loruko oluwa ami meje fa meje ni lati oni ilo n to ye ke to ke ti ni te ti ni ogo to ye ke ti ni te ti ni ile to ye ke ti ni te ti ni moto to ye ke ti ni ke ti ni elomi ti ye ko ni oko o wa nbi ko ti iloko ẹlòmíì yẹ kó ti bí ọmọ kò tí ì bí ọmọ ohun tí ẹ tí ì ní tó yẹ ká ẹ ti ní mo sọ lórúkọ jésù àmì méje fún àméje ni kó ké gbẹjọ ti bẹrẹ pẹlú mo sọ lórúkọ jésù ọlọrun yọǹda ẹ fún ẹ láàárọ yìí. ó gbàdúrà fún kọ̀ǹfínà pàdé yìí eléyìí tẹ ẹ ṣe lọ́dún yìí lórúkọ Jésù kò ní í jáse mọ́ gbogbo ẹ tó bá yín sàmí ẹ̀mí wọn ogun eléyìí tẹ ẹ ṣe lọ́dún yìí kò ní í jáse mọ́ àwọn tó bá yín sàmí wọn ó ṣe rere eléyìí tẹ ẹ ṣe lọ́dún yìí lórúkọ Jésù kò ní í jáse mọ́ kò sọ lórúkọ Jésù ayé ò ní rí yín mú gbogbo ọtẹjọ ṣiṣẹ kan náà tí ń wọ náà tí ń wò pé àwọn fẹ́ dá yín padà ẹnikẹ́ni tó rí kó wù láyé kó ló ń fẹ́ sọ yín dèrò ẹ̀yìn ẹ lọ lò gba wọn mọ́gbà gbogbo ẹ̀yìn ẹnjíníà tẹ ṣiṣẹ́ ń bí lónìí gbogbo òṣìṣẹ́ tó ṣiṣẹ́ níbi gbogbo ẹ̀yìn iléeṣẹ́ àná ẹ̀ tì pátá ògo tẹ̀yìn náà fi mi ayé lórúkọ Jésù ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún yín mo sọ ní orúkọ olúwa ẹ ti ṣe ti yín èmi náà ránṣẹ́ sẹ́yìn náà pé ibi tí ẹsẹ̀ yín bá tẹ̀ látòní àánú tí ràn yín ò rí gbà yín láyé ẹ rí gbà mẹ gbogbo ẹyin wọkàṣì pátá ọsàn ni o gbogbo ẹyin tẹ ṣàṣiṣẹ ń bì pátá mo sọ lórúkọ jésù orí yín ọkàn kìí
eri anugba on te bere ki n to bere adura yen ki o to pe 21 days loruko Jesus olorun yo ndare fun yin anu yo soro fun yin anu yo soro fun yin okan yo si bale eri oju ere olorun gbogbo eyin te so pe iru adura wo ne ngba yin ki o to di pare odun ti mo olorun o ya yin lenu be lo se ma ri Jesu Oluwa amen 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 ori of Jesu Oluwa fe ma ti Olorun ati da po ti mo ko sokale ko ba gbe lati sin lo ati ti lai lai amen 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 loruko Jesu hallelujah 21 la ke da ba ti ka hallelujah 21 yen to sa te ba ti ke tan o lo so fi en mewa pe ko to dodun ti nbo Olorun o ti se yanu to ju temi to ju ti e lo fun mi